يا من خاصه احمد الصفا وعطاء
aro olorun ni ka jo wa nibi ti gbogbo wa ta wa joko ti nkan tolorun ba joko ti ala tori ba se wa nibi nkan tolorun joko ti la wa joko ti lara ti ma mu keyan sare ninu olorun oni sukti le kodo keyan olorun o ba akole si ajigba gbogbo ara ti ma nu o ba akole si ajigba omi oogun to ba se lara e yo tun gbe omo re lo. Allah.
Kabiyesi, wa ti da se
atunni ninu emi se wa si loju won an le ma kiti di ku loju agbo to mi se ti da so ba ni fun ninu be ko ya kamia si ikanu ile nla lo bi po la o ba ni muhammad sallallahu alaihi wasallam wa ba la ye da ku loju ko obirin to ko ile ti ko ja bo se tun yi ani to bi si joju apo yi odun le bi eni e si yo mo nabi da da sallallahu alaihi wasallam mo ti olori ni wa si labi je o baba ti gba mi na le tunu mo ki labi je kabiyesi e to wa ba nabi o ni se wa si fun mi are mi lo si le po la sokan ri o gba wa si ولكن يقول لك ان تكون لربك عليك حقا فبيسي ان تكون لك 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 ان تكون Allah Allah. Tu ni
جاء له في العبد خليفة انت من احكامي ومن مجمع لك ودومينيو سعيد يا غرى هاتي يا بولوي فاصوري على ati ko luka eniki le keji wa inna li ahlika alayka haqqan kabisi kabisi awara yin ni wo to ye ke fun e ma jo ma duro ka ju ko tori o te me pe ko jo ba ri yin ya wure allah e jori lo ju ese ki le le fe ki le le se se le le ja si hello o ya lo ye ju e o te lo mi fe ke sa ja lo ati ko ta ran ka o ti a ba le sun lowo o ti o se nu lu agbara jogo nika baba mi ni lori inna li ahlika alayka haq kabisi ati mi na ni mara ni soro gbogbo to wa ni ku ola ipo ti o fo ni waju yin awon ara yin ni ipo to ye ke fun e so ka àwọn àyíká ọbẹ tí òyìn ṣe bí ọba tí wọn ní kó wọn ṣe bí ọba wọn ò dẹrù lẹrù. ọlá bìnà ó fi ń wà kúrò àyíká kúrò yìí ká yìí àti ọkàlì bí ìṣòro yìí wàrà wà fi ṣàkíyè mẹ́rin ọ̀. bàbá ọlọ́pàá tó bá bẹ̀ yìí ọlọ́pàá kò bá yọ ọdún sọ̀rọ̀ tó wá. ami ẹni kò wá lọ́rọ̀ méjì ọlọ́pàá ibirigini ibi ọlọ́pàá ibirigini. Bàbá ni ẹ lọ wo lé tí ń gbé àti lè rẹ ń jò. Kábíyèsí bá ló dára. Ẹ má sọ fún un. Táyà ló kó sórí ilé bàtà bàbá mi ni táyà ó fò kí. Ẹ má jẹ́ ọkọ̀ ọwọ́ mi yẹn lọ bá kàn. Ẹgbẹ́ ọlọ́run ní abọ́ kan ní bá sàbúrà kò ní bàjẹ́ mọ̀. Ẹ parí ilé tẹ́ ọlọ́fà. Ó ní àṣẹ yẹn ni mo ti ẹ sọ fún mi ní sọ. Kábíyèsí. Ẹ fọ yìí ní wọn fún wọlé wúlẹ̀ wà ó ẹni bá gari sáwọn ẹ ga sooro ìjọba lọ́dọ̀ àràrá. Bìnà mi fẹ́ wọ̀ kúrò yìí. Bẹ̀bá tó dẹ̀ tó fẹ́ rà wàdà ẹ máa pa dẹ̀. Bẹ̀bá tó sí lọ́sì yìí yóò tó kùn ala jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ká wúlọ̀ tó dìbò ni. Bẹ́ẹ̀ sì ni òun òun owó yẹ̀yẹ́ ló wá sí láyé. Ẹ tún wá sí lẹ́gbà Allah. Allah.
I'm going to go to the hospital.
Gbogbo ẹ̀rọ lọ́wọ́ ọ̀rọ̀ kú ọ̀la ìfarajà wọ́n mo tiẹ̀.
Yeah.